mi kì í Àṣàbí. Àṣàbí. Aya Akínyẹlé. Àṣàbí. ẹlẹ́yinjú ẹ̀gẹ́. Àṣàbí. okú oríire. Àṣàbí. wàá pẹ́ nílé ayé wàá pẹ́. Wàá pẹ́ nílé ayé wàá pẹ́. Orí lónìí mo rí ìbà fún Ẹlẹ́dùmarè ọba àkọ́dá ayé. Ìbà fún Ẹlẹ́dùmarè ọba ṣẹ̀dá ọ̀run. Àṣàbí adé o, ojú ló ṣe méjì àwòrán kedere, ẹsẹ̀ ń ló ṣe méjì ayẹ̀nà, ìbàdí ló ṣe méjì àjò oko téńté lórí ẹni. Adéníkẹ́ òkú ọdún o, ọdún owó, ọdún ọlá, ọdún rẹ gbogbo ló sì mọ báwọn ṣe lágbára Ọlọ́run ọba. Ara mo rí bá lọ́dọ̀ àwọn bàbá rẹ tó bí ọlọ́mọ. Bọ́dún bá ní láyé, orí ọ̀fẹ́ ńlá ni ọgbọ́n orí ògbé. Ṣé ni o máa rìn ìyàn fanda onílò oníjẹ́ ẹni abẹ́ lọ́wẹ̀. Aya Akínyẹlé ò sì gbéra lẹ̀ òdìdè ọlọ́dún ní kadùn ẹ̀ ti pé. Àṣàbí mo yọ̀ fún ọ, mo yọ̀ fẹ́ bí rẹ̀ okó ayẹyẹ orí kádùn. Adún máa dán aya rere lọ́dẹ ìyókò olórí Akínyẹlé. Ẹlẹ́ abẹ́ Lincoln máa dá nígọ̀ jọgọ̀ màmá Yọ̀mídé. Ijó àjùmọ̀jò kò ní díjọ́ wọ ní ìkan lórí ọmọ. Àtẹ̀pẹ́ ẹlẹ́sẹ̀ ń tẹ̀ náà, ọ̀tẹ̀lẹ̀ yípẹ́ lágbára Ọlọ́run ọba. Ó yá járe lẹ́ bàbá tó bí ọlọ́mọ. Olúwa ṣeun ló rán mi wá bí. Ó ní máàkì ó ní gbèjègbèjọ kí n bá òdélé bàbá tó bí ọlọ́mọ. Wùmí àrà mo ṣe tán, mo fẹ́ bá ọ̀rẹ́ lé àwọn bàbá rẹ̀ gangan. Àṣàbí o, ilẹ̀ ọmọ lọ́fà àmọ́jọ máa bísú jókòó ìjàkadì lóró tó fà. ìjà kan tí wọ́n mí jà nílé ọlọ́fà àmọ́jọ nílé ọlá lomi. ìjà ń ṣojú ebè lọ́fà, ó ṣojú poronú oko. Àṣàbí mọ̀ ń gbọ́ wìrìwìrì lẹ́nu tèmi gangan. ìbáṣojú olóko ìbàlà wọn lẹ́yìn. ọmọ gúnugún o, gúnugún mo rí mo dásà kẹ́rìírí. àkàlà mo rí mo dásà kẹ́ẹ̀mẹ́kù. ọlálọ́mí mo rí mo dásà lámì lápá. ìyẹ̀rú ọ̀kìn mo rí mo dásà lámì lọ́bẹ̀. Adéníkẹ́ rọra lámì o, bó o bá lámì dákun mọ́mọ́ jábí ó gbilẹ̀ lápá mi ọmọ abisu dára gbada. ọ̀kìn ọlọ́fà bíi ìdíyọmẹ́ni ọmọ pínrin láàrin ìka ò gbọ́dọ̀ jù kan lọ́fà. bí kan bá jù kan nílé ọlọ́fà àmọ́jọ ogun ní dásílẹ̀ bàbá tó bí yín lọ́mọ. Àṣàbí adé anukoso ní ọlọ́fà ẹgbẹ̀je, alubẹ̀ǹbẹ̀ ọlọ́fà ẹgbẹ̀fà, alubirikiti ikiti ọlọ́fà mẹ́rìndínlógún ni wọ́n nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. ọmọ Òṣogbo òròkè ọmọ àsálà ń bárò níbẹ̀ lóṣogbo ṣe wù ní. Ọ̀ṣun níbẹ̀ lóṣogbo nílé bàbá yín ṣe wù ní. àtàrúgbó àti mọ̀jẹ̀sí ọjọ́sùn lè mọ̀ lóṣogbo ní. ilé ọmọ àyẹ̀yà àtẹwọ́gbẹ̀já. ijó àjùmọ̀jò kò ní díjọ́ wọ́n ní ìkan lórí ọmọ. aya abẹ́ Lincoln, aya wọn nídàrẹ́ máa gbóhùn ẹnu mi. Olúwa ṣeun ló rán mi wá bí. Àbẹ̀ní àdẹ́mọ̀ rírì rẹ̀ gan ni. àmọ́ bí ọjọ́ arẹwà lóbìnrin. àbúrò rẹ ní mákì ọ ní gbèjègbèjọ. ó ní kórìjọ pẹ́ láyé kọ́ má fọdún eléyìí sópin. ó lọ́mọ ìyábì rẹ̀ sọ wọn nílé ayé. kò sí bó ṣe lè pẹ́ ní ayé tó. ó ní mọ̀ sáré ọmọ lágbára Ọlọ́run ọba. ibùjókòó rẹ ò ní burú fún ọ. àyà abẹ mọ̀ gbọ́ yóò mọ̀ dùn ní kò ní kan. ilé tó o bá ti wọ̀ ó dílé owó. màmá Yọ̀mídé o, ọ̀nà tí wọ́n bá ti tẹ̀ ó dọ̀nà ìyanu. Àṣàbí kò gbó kò tó kò pẹ́. ìgbà ọdún kan mà ní o.